We received some messages. Inú mi dẹ̀ dùn pé fún ẹ̀yin tẹ́ ẹ lè wà níbí lónìí. For those of us that are here today. Wòmí, ìwọ tí wọ́n bá ti gbé gbèdéke lé lórí. You that you have been placed an embargo on. Yeah, you have been given a barrier. That you have been given a barrier, there's an embargo on you. Yes, there's a demarcation line. That is a demarcation line, yes. A barrier line. That they say in your father's house. Tí wọ́n ti sọ nínú ẹbí bàbá rẹ̀ that no one surpasses this level. Pé ṣùgbọ́n tó bá kọjá abẹ́ ń tójú àwọn tó kọjá abẹ́ rí ojú rẹ̀ ó rí. That once you go over, when you go overboard, that you will see what people are going to say. You have this prayer point. Wàá sọ fún Ọlọ́run. You are going to tell God. Ọlọ́run ẹ gbé mi kọjá gbèdéke òfin ìdílé wa. Father, uplift me beyond the barriers of my father's house. Take me across the boundary line. Take me across the barrier line of my father's house. Yes, where they have said that if I dare to cross over. That they said if I dare to cross over. Then I should be ready for war. That I should be ready for war. Ọlọ́run ẹgbẹ́ mi náà kọjá gbèdéke òfin ìdílé wa. Ó yá bẹ̀rẹ̀ sí gbàgbọ́. Bàbá mi ẹgbẹ́ mi náà kọjá gbèdéke òfin ìdílé wa. Gbogbo ẹni tó sọ pé mi ò gbúdọ̀ rú òfin ìdílé wa. Pé ojú mi ò rí. Ọlọ́run ò ní ṣe ojú wọn. Ẹgbẹ́ mi kọjá òfin ìdílé wa. Fún dá àwọn ènìyàn dúró. Yes. Gbèdéke òfin ìdílé wa. Ọlọ́run èmi fẹ́ rú òfin ìdílé wa. Yes. Ọlọ́run ò yẹ ràn mí lọ́wọ́. Olúwa pẹ̀lú ọwọ́ agbára àti apá nínú Olúwa gbé ayé mi kọjá bẹ́ẹ̀. Olúwa mo fẹ́ rú òfin Olúwa gbé mi kọjá bẹ́ẹ̀ pẹ̀lú ọwọ́ agbára àti apá nínú. Jésù Olúwa wa. Amen. Àmín yẹn á dùn mí o. That your amen is too small. Ṣé ẹ má jẹ́ kí n fa àdúrà igun lónìí o? Don't let me prolong this prayer point. Torí ọ̀tọ̀ ní tá a wá ṣe gan lónìí. Because what we are here for is different. Omi orí ẹ̀kọ́ lẹ ṣe ń mú o. This is just the water, I mean the tips of an iceberg. Tips of the iceberg. Yes, ẹ ṣe mà. Wàá sọ fún Ọlọ́run. You are going to tell God. Ẹnikẹ́ni tó fi mí sí gbèdéke. Whosoever that has put me in a boundary. Yes. Ọlọ́run ẹ fi orun ikú kún kémi kọjá. Father, let him sleep the sleep of death so that I can pass over. Bíbélì Ọlọ́run sọ fún Mósè pé kí ló dé tó ń ké pè mí sọ fún àwọn ènìyàn mi kí wọ́n tẹ̀síwájú. The Bible told Moses, God told Moses that why are you calling unto me? Tell my people to move forward. Ẹnikẹ́ni tó fi mí sí gbèdéke àṣeyọrí. Whosoever that has put me in a bound ẹnikẹ́ni tó fi mí sí gbèdéke ojú kan. in a boundary of success, of stagnancy. Wàá ronú gbogbo gbèdéke tán bá fi ẹ́ sí tó. I want you to tí think ìlàkọjá fi nira. the boundary that they have put you. Irú ẹni bẹ́ẹ̀. Irú ọkàn bẹ́ẹ̀. Ẹ fi ohun ikú kùn. Let him sleep the Kémi sleep ó of kọjá. death. Ó yá gbàdúrà. Bó o bá gbàdúrà yìí wò ó ló bí tiẹ̀. Ọlọ́run ò ta ló fi mí sí gbèdéke. Iṣẹ́ ọjọ́ kẹfà wo ló dá mi dúró? Iṣẹ́ ọjọ́ kẹfà wo ló fi mí sí gbèdéke? Tó lè mi ò gbúdọ̀ kọjá. Tó fọwọ́ fa ìlà fún mi. Ó ta ló fẹ̀yìn ti ilẹ̀kùn tó nílẹ̀kùn ò ní ṣí fún mi. Ẹ fi orun kú kùn kí n kọjá. Bàbá mi ẹ mú mi kọjá ní ìrọ̀rùn. Jésù àmì mẹ́ta tó lágbára Olúwa wa. Ohunkóhun tá a lè máa bá sọ̀rọ̀ nínú afẹ́fẹ́ nítorí tèmi. Whatsoever they might be speaking to in the air because of me. Ìbájá arọ. Be it in the morning. Ẹ má jẹ́ kí n tàn yín. Bíbélì gan recognize time. The Bible recognizes time. Mọ́mí, Bíbélì ní wákàtí kẹsàn-án ọjọ́ Jésù ń ṣe kí ni? Ó gbàdúrà. Ní wákàtí kẹta ọjọ́ Jésù. Gbogbo. There are God take cognizance of time. Gbogbo iṣẹ́ ìyanu kò sí iṣẹ́ ìyanu tí kì í bá wákàtí kọ̀ọ̀kan rìn. There's no miracle that doesn't work with time. And there's no e-love that does not work with time. Wà á sọ pé bàbá mi. You are going to tell God, my Father. Ohun tí ẹnikẹ́ni lè máa bá sọ̀rọ̀ nínú afẹ́fẹ́ ní wákàtí lò. Whatsoever people might be talking to, whatsoever time. Ọlọ́run ẹ fi ṣe lòdì sí. Father, use it against that person. Wo mi, jẹ́ ká dùn àyẹ̀wò yẹn lajú. I want you to understand that prayer point. Ohun tí Ọlọ́run fi gbé àwọn ọmọ Ísírẹ́lì níjà. What God uses to defend the Israelites was the same thing He used to destroy the
Egyptians. The water, the sea built the wall like this and on the other side. À ń lọ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì láti ṣẹ́gun ọgbọ̀n lè ṣẹ́gun kò sí táìmù ẹ má wọrí Ọlọ́run á fún one time. Wọ́mi sórí kẹ̀kẹ́ àti ẹṣin àtẹlẹṣin tí Fáráò gbójú ní Bíbélì ni ó sì yẹ kẹ̀kẹ́ wọ́n sì ń wọ́ tuurutu. And do you know what God did to their chariot? He dismantled the leg that he could not even move. Yes. Very well. Ọlọ́run ohunkóhun tẹ́nikẹ́ni lè máa bá sọ̀rọ̀ whatsoever they might be talking to against my life. Ọlọ́run ìjì líle dà. Father, where is the wisdom? Ohun tí wọ́n fi bá afẹ́fẹ́ sọ̀rọ̀ nítorí tèmi. Ó yá jẹ́ lòdì sí wọn, ó yá gbàdúrà. Ẹni tó bá ń bá mi jà Ọlọ́run ó bá jà. Nínú afẹ́fẹ́ nítorí tèmi kó o ní adégòkè. Ọlọ́run ọmọ rẹ̀ wọ́n ó yá jẹ́ kojú ìjà. Ohun tí wọ́n rò pé yóò ṣe ìpalára fún mi yẹn. Ọlọ́run ẹ̀ fi pè mí níjọ́. Jésù àdínmẹ́ta tó lágbára Olúwa wa. Àmín lórúkọ Jésù. Omi wa náwó méjèèjì sókè. You stretch forth your two hands. Wàá ṣe báyìí. Nígbà tó ń ti ògiri wó. As if you are pushing down something. Ọwọ́ àtiléwá tó tún fẹ́ tún odi Jẹ́ríkò mọ nínú ayé mi, Ọlọ́run ẹ̀ tì. What so the hands that want to rebuild the wall of Jericho in my life? Ẹni pé Joshua gégùn nígbà tí odi Jẹ́ríkò ṣubú àbí? You know Joshua he declared a curse. Ó fi àkọ́bí àti àbígbẹ̀yìn ẹni tí ó gbé ó fi bú. Yes. Who is that in my father's house or my mother's house? Do you know what is their problem? So this child has gone. Yeah. There are some stubborn household enemy. Tí mo ṣá ní pé wọn ò kọ́káyé wọn bàjẹ́ tọmọtọmọ. They don't mind wọn fẹ́ aṣọ tuntun lọ́rùn ẹ̀. They don't want you to change. Wọn ò fẹ́ rí lẹ́tà ayọ̀ lọ́wọ́ ẹ̀. They don't want you to receive. Wọn ò fẹ́ tẹ́ kọ́ orí ìṣeré ní àwọn. Sórí ọmọ tí wọ́n ó ti bàjẹ́ fún wọn. Their own children. Adẹ́tẹ̀ ni wọ́n. Wọ́n ò sì kọ́. They are left. Pé wàrà tí wọ́n ṣe pé káwọn ṣe kí ni. Wọ́n lè rí dànù. Àbí tó o bá ju Jésù lẹ̀ lóku. Except you leave Jesus Christ. Wumi. Look at me. Wàá sọ fún Ọlọ́run. You are going to tell God. Ìṣẹ̀dá ènìyàn wo. Whosoever ló tún fẹ́ tún ogun tọ́lọ́run ti ṣẹ́ gbèdì. Want to rebuild the wall that God has destroyed. Omi Jẹ́ríkò tó ti wó nínú ayé mi. The wall of Jericho that God has destroyed in my life. Whosoever that tó fẹ́ fi tún omi Jẹ́ríkò mọ padà láyé mi. Ọlọ́run ẹ jẹ́ kó kiri náà wó pa. Ó yá gbàgbá. Ta ló mọ orúkọ mi àti ìyá mi? Tó fẹ́ fi tún omi Jẹ́ríkò ìpọ́njú àìní wàhálà ìdààmú mọ nínú ayé mi. Ó yá Ọlọ́run ẹ jẹ́ kó kiri náà wó pa tọmọtọmọ. Ó yá ẹ jẹ́ wó pa tọmọtọmọ. Orúkọ Jésù ó tún náà kó fún wọn pa. Lẹ́kọ̀ọ́ ọdún náà kó wọ́n lù ú. Ọdún náà fẹ́ gbọ́rọ̀ yẹ olúwa ní ṣe. Ó yá Ọlọ́run ẹ̀wọ̀n kó kiri náà wó pa. Àmì mẹ́ta tó lágbára Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Let's just pause at that level. Because if you do not pause, àwọn àṣẹ láwọn àdúrà kan wà tó jẹ́ pé àbẹ̀rẹ̀ sí gbà bóyá every Sunday ọ̀ka léètò kọ́dún ìparí ká máa wá mi Ọlọ́run fún one time. I just pray God will give us time. ká máa gbàdúrà 1 hour. That we will just be praying 1 hour every week. Ọkàn lè gba ilé ìsìn. But you can just take this prayer point. Ọlọ́run ta ló ń tún ló ń dání lórí ayé. Father, who is it that is rekindling fire in my life? Even fire. Iná máa ń jó ni fún ikú ọmọ, pàápàá ikú ọmọ ológo. Bẹ́ẹ̀ ni, tí iná bá ń jó, lẹ́tà téèyàn ti gbà wá resume ṣọlọ́la, wọ́n á ní we are sorry, it's a mistake. Ìwọ mọ̀ pé iná ń jó ni. Iná ń jó ni. Bẹ́ẹ̀ ni.
iná ògòdè ẹ̀mí pin iná jó ni. Father. Ìyá iná ògòdè àìsàn mú ìjákulẹ̀ wá. Wọ́n á ní àìsàn yẹn ló já ní rọ́ṣà. It is the sickness that put him. Iná ògòdè àṣìṣe dé àkóbá dé. Father. Ó wá jẹ ẹni tán wá gbàṣọ ẹ̀wọ̀n wọn lọ́rùn. Ọlọ́run o. Father. Ta ẹ̀mí mi. Who is the enemy of my soul that is rekindling fire? Nítorí pé ìwọ ni iná jó nírun. Because you are the consuming fire. Ọlọ́run ẹ bìlú. Father, fall on Ó such yá kí ló ń jòrò ó yá sọ let bẹ́ẹ̀. your fire consume such person. Iná ò gbọdọ̀ jó mi sẹ́. Father, Nínú tó kù kọ́ ní ìparí. Gbogbo iná tó kà ń dá lórí rẹ̀. Tayọ̀ tá ẹ̀mí mi. Tayọ̀ tá ìwà láàyè mi. Tó ń tún náà dá. Ìwọ Ọlọ́run náà jó mi rán. Bàbá àjọ Ọlọ́run mi jẹ́ kí ló ń jó ọ̀run. Jésù Kristi, Olúwa wa. Sórí ìtara tó fi gbà àwọn àdúrà tá a gbà yẹn ò tó. Sórí àwọn àdúrà tá a fẹ́ gbà èké ṣàdúrà ọ̀tá o. This prayer we want to take is not about your enemy again. O fẹ́ bẹ Ọlọ́run kọ́lọ́run yọ aṣọ ìpọ́njú kúrò. You want to beseech God to take away O fẹ́ bẹ Ọlọ́run. the garment of tribulation. Kí ọ̀nà tí ò là fẹ́ nìkan rí ìdílé yín ò lè là. You want to beg God that the doors or ways that are not opened for anyone in your family to Àwọn open méjèèjì unto sókè. you. You stretch forth your Ọlọ́run fingers. mi o, ìwọ ló ń bẹ nínú àpótí You say, ẹ̀rí my tí Father, àṣírí you pẹpẹ are the òfin tú. one that dwells in the ark of covenant, that it does not be put to shame. O àpótí ẹ̀rí ò lọ sógun kógun borí ẹ̀rí. The ark of covenant has never gone for any war and came back Àpótí defeated. ẹ̀rí a máa lànà. Ark of covenant make a way. Àpótí ẹ̀rí ìgbènijà ni. The ark of Àpótí covenant ẹ̀rí is a ìṣẹ́gun defender. ni. It is a victorious ark. Bomi, àpótí ẹ̀rí àdéhùn tí ò yẹ láéláé. It is a covenant that can never be broken. Wá sọ fún Ọlọ́run. You are going to tell God, Bàbá mi ìwọ ló ń bẹ nínú àpótí Father, ẹ̀rí. you are God that dwells in the Àṣírí covenant, àpótí ẹ̀rí ò tú rí. and it has never been put to shame. Nílùú Canada yìí. In this land of Àṣírí ìwé Canada, ògbódò tú it has bàbá. not been Ó put to yẹ shame. gbàdúrà bàbá mi. Ojú òsì àpótí ẹ̀rí. Nílùú Canada yọ lọ́wọ́ ẹ̀kọ́ àṣírí mi. Ẹ̀kọ́ àṣírí mi. Ẹ̀kọ́ àṣírí mi. Ọlọ́run ẹ̀kọ́ àṣírí mi. Jésù Olúwa wa. Amen. Òjò ń rọ̀ kò ìdá ẹni kò tó tànà. Ó jẹ́ má ìdá mi inú agbádá nù. You better not be lenient and be weary. Mọ́mí òwe ni ẹ má wọlé. Ó lè mọ̀ ṣe tú lákòókò yìí. Bùnmi. Look at me. Wọ́n ti rọ Obedi-Edomu pin. Obedi-Edom has been forsaken. They have no hope on him. Àdègbé ìwà He's Ọlọ́run worthless. wọnú ayé ẹ̀. But when the ark of covenant came into his life, Àgbẹ̀ ìwà láàyè Ọlọ́run. we brought the presence of God into Yes. his life. Òun kan òkúkú mọ̀. He said, Mélòó ìwọ tó morúkọ pè. how much more you that know Mélòó the ìwọ name tá of ti the fẹ́ jẹ Lord? Jésù rà padà. How much more you that have been redeemed with the blood of Ọlọ́run Christ? gbé àpótí ẹ̀rí wọlé mi fún tábìlì oúnjẹ àjẹdálẹ́. Father, bring into my household the ark of covenant for everlasting Èyí blessing, táṣírí mi ò fi ní tú. that I will never be Tí mi ò put fi to ní shame. ráhùn mọ́. That will never be put to Ọlọ́run shame. o, tí mi ò fi ní jójó ẹlẹ́yà níta gbangba. Ó yá bẹ̀rẹ̀ sí ní orúkọ Jésù. Bàbá mi Ọlọ́run mi. Àṣírí àpótí ẹ̀rí ò tú rí. Sọ fún Ọlọ́run, ẹ fi pẹpẹ Ọlọ́run àti àpótí ẹ̀rí lànà fún mi ní Canada. Jésù Kristi, Olúwa wa. Omi. Kí ni Jákọ́bù lẹ́yìn tó sá kúrò nílé fún ìsọ̀? Kí ló sọ dá lágbára? What made Jacob a powerful person after he left home? When he took the blessings, Ó wá rẹ̀. he was coming back and he was Ó tired, bá jókòó, ó sùn and he lied down sí ibi orí òkúta yẹn. by the stone head.
ibẹ̀ ló ti rí àkàbà. And that was where he saw the ladder, where the presence of God was going up and down. Kí ni Jacob ṣe bẹ́ẹ̀ ma? What did he do there? Ẹ̀sùn mọ̀ mi, ẹ̀sùn ẹ̀tẹ̀ takété yìí, ẹ bá mi wà nú ẹ̀mí o. Sorry, sir. Mọ́mí, kí ló ṣẹlẹ̀? What happened there? That made the turning point. That was what the turning point for him. Ìgbà tó rí ìwà láàyè Ọlọ́run níbẹ̀ yẹn. When he saw the presence of God there, Ó tẹ pẹpẹ síbẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? he established an altar there. Ọlọ́run mi, ẹ fi pẹpẹ ìbùkún lànà fún mi. Father, make an altar of blessings for me in this country, Canada. Ṣé o rí àpótí ẹ̀rí? The Ark of Covenant Pẹpẹ. and the altar. Méjèèjì. Those two things. They have spiritual importance. They have spiritual inclination. Tó bá mọ̀ lò. If you know how to use it. Bàbá mi Ọlọ́run mi. My Father and my God. Títí dòní a ò gbàgbé ibi tí Jacob ti tẹ pẹpẹ fún Ọlọ́run. Until today we never forgot where Jacob made an altar for God because the presence of God was there. Ọlọ́run. You've got to tell God. Let the altar of your presence dwell in my household. Nílùú Canada in this country, Canada. Pẹpẹ mímọ́ lànà fún mi. Ó pẹpẹ agbára ẹ̀mí lànà. Ó yá gbàdúrà. Bàbá mi àtọ́lọ́run ni ó pẹpẹ mímọ́ rẹ̀. Jẹ́ kí àpótí ẹ̀rí rẹ̀ kó lànà fún mi. Nílùú Canada yìí, olùkọ́ máa ṣe pẹpẹ Jésù Olúwa wa àmín. Ìwé Exodus 14:18. Exodus orí kẹrìnlá ẹsẹ̀ kejìdínlógún 14:18. And the Egyptians shall know that I am the Lord. Àwọn ará Egypt yóò sì mọ̀ pé èmi ni Olúwa. When I have gotten me honor upon Pharaoh. Nígbà tí bá ti gba ògo lórí Fáráò. Wòmí, ṣé orí tọ́lọ́run ò bá ètí ìgbògo? If God has not gotten his honor, aṣọ aláṣọ ló mọ dàbóra. you will just be managing, you will be struggling, you will just be managing. Tọ́lọ́run ò bá èsì tí ìgbògo. And if God has not been gotten glory, you will not even have a voice. If God has not taken his glory, you cannot walk on a land. Ọ̀pá ló lànà fún àwọn Ísírẹ́lì mọ́mí. It is the staff, the rod that made a way for the Israelites. Kí ló ń bẹ nínú ọ̀pá? But what is in that rod? Agbára. The power of God. Kì í ṣe gbólóhùn ṣùgbọ́n ọ̀rọ̀. It is the word. Ọ̀tọ̀ ni gbólóhùn. Statement is another thing, but the word itself is power. Wàá gbàdúrà sọ fún Ọlọ́run. You are going to tell God. Ọlọ́run o. God. Ẹ gbé olùgbọ̀wọ́ dìde fún mi nílùú Canada. Lord, raise up and help her for me in this Èyí tára country. ní mi tó. I am tired of this struggle. Èyí tí mo sunkún àdásó tó. It's enough to my crying alone. Èyí tí mò ń yálò tí mò ń tọrọ náà ti tó. Enough of my begging, struggling to survive. Olùgbọ̀wọ́ dà. Father, where is the Ẹ̀mẹ́ta ló ń gbàdúrà helper? yẹn. Ọlọ́run ẹ gbé dìde fún mi nílùú Canada. Ó yá gbàdúrà. Nílùú Canada tí mo wà yìí, lórí ìgbẹ́lẹ̀ ní àgbáyé, èrò ṣákàkiri nítorí tèmi. Kẹ́ ẹ gbé olùgbọ̀wọ́ dìde. Ọlọ́run ẹ gbé olùgbọ̀wọ́ dìde. Àní kẹ́ ẹ ránṣẹ́ káàkiri orígun mẹ́rẹ̀ ní Canada. Ẹ fi àwòrán mi mọ olùgbọ̀wọ́. Ọlọ́run ẹ gbé ìṣẹ̀dá mi mọ ẹni tẹ́ ẹ kọ́ ilé mi mọ́ sọ́wọ́ rẹ̀. Yes, tó o bá gbàdúrà o ti rẹ̀. Ọlọ́run ẹ gbé àwòrán mi sọ́dọ̀ ẹni tẹ́ ẹ kọ́ mi mọ́ fọ́nà mi lọ́wọ́. Olùgbọ̀wọ́ dà, ó yá dìde lórí ọ̀rọ̀ mi. Jésù, Olúwa wa, àmín. Yes. Wàá sọ fún Ọlọ́run. You are going to tell God. Mo lẹ́ẹ̀mẹ́ta la máa gbà á. I told you we are going to take this prayer for 3 times. Bàbá mi Ọlọ́run mi. My God and my Father. Ẹ gbé olùrànlọ́wọ́ dìde fún mi níbi gíga. Raise up helper unto me at the high places. Ẹ gbé aláàánú dìde fún mi níbi gíga. Bring up helpers of destiny for me at the high Níbi places. tí ọ̀rọ̀ mi dé dúró báyìí. At this level that my case is. Ọlọ́run ẹ yí ojú yín káàkiri àgbáyé. Father, go around the whole world. Ó yá ẹ tú okùn lára mi. And release Ó yá me to my gbàdúrà. glory. Ọlọ́run bàbá.
èyí tí mo fi ẹkún sìn ọ́ tó èyí tí mo fi ìbànújẹ́ sìn ọ́ tó ìwé sáàmù ní ẹ̀yin ó sì fi ayọ̀ sìn mí àwòrán mi dà níwájú olóore àwòrán mi dà níwájú olùgbọ̀wọ́ ọlọ́run ó yẹ ìdílé lórí ọ̀rọ̀ mi ẹ bójú wo ọ̀dọ̀ mi. Jésù Olúwa wa àmín. I have 10 minutes more here. I'll continue next week. I have just 10 more minutes. I will continue next week. Mama, Exodus chapter 3 verse 7. Please hold on to your Bible when you are praying. Exodus 3:7. Olúwa sì wí pé nítòótọ́ èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Egypt. Ó ti tó wá mi. Ibo ló wà yìí? Èmi ò Canada mo wà. Canada mo wà o. Ó yẹ tún kà fún mi. Olúwa sì wí pé And the Lord said, nítòótọ́ I have surely èmi ti rí ìpọ́njú àwọn seen the ènìyàn mi affliction of my people. tí ó wà ní Ìwọ ni Egypt. ìwọ ni ènìyàn Ọlọ́run tó wà ní Canada. Mo sì ti gbọ́ igbe wọn. tó fi gbàgbọ́ nìyẹn. Wàá sọ fún Ọlọ́run. You are going to tell Wo mi. Look at me. Ọlọ́run Canada mo wà. Ọlọ́run Canada ni mo wà yìí o àtẹ̀mí àtàwọn ọmọ àti ìdílé mi. Bíbélì rí ní àánú rẹ̀ yìí. Àyíká àánú ẹ̀ yí àyíká. Canada ni mo wà yìí. Àkókò tí ẹ gbọ́dọ̀ bójú wo ìpọ́njú mi ti tó. It is time for you to behold my tribulation. Wo mi. Ọlọ́run Canada ni mo wà yìí. Ọlọ́run, I am in Canada. Kò síbi tí ojú rẹ̀ ò tó. There is no place Ó where yẹ your eyes ìbójú wo are ìpọ́njú not. tèmi ní Canada. Father, visit Ìwọ ló bójú wo me. ìpọ́njú àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì. You visited Ó yá sọ̀rọ̀. me. Má pariwo. Sọ sínú ni. Ọlọ́run ẹ̀mí ni Sọ sínú ni. Bó o ṣe bójú wo tàwọn ọmọ Íjíbítì àbí Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì. Èmi iṣẹ́ ọwọ́ rẹ̀ rèé. Canada ni mo wà. Kí la fi ń lè ọlọ́ra ní Canada? Kí la fi ń pọ́n ọ lójú ní Canada? Kí la fi ń dá ọ dúró tó yẹ kó o ti kọjá lọ tá a fi ń dá ọ dúró? Jésù Olúwa wa. Ẹ bá mi ka ẹsẹ̀ ìkẹsàn-án. Verse 9 of that place. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí igbe àwọn ọmọ Ísírẹ́lì dé ọ̀dọ̀ mi. Ó tó. Àdúrà tó fẹ́ gbà nìyẹn. Wàá sọ fún Ọlọ́run kí ló ń dí ìgbé mi lọ́wọ́? Father, what is Tí it kò that fi is dé ọ̀dọ̀ rẹ? hindering my voice that has not gotten to your ear? Ṣé o mọ̀ pé Wùmí kò yẹ kí ọ̀rọ̀ rẹ di ọ̀bẹ tó yẹ pé bá a ṣe ń sọ sílẹ̀ èdè pẹlẹbẹ náà ló ń lélẹ̀. Your case should not remain the same. Nítorí ọ̀run ìdásí. Because of God's intervention. Yes, kò tí ì ṣí fún ọ ni. It's because intervention door has not opened unto you. What are the barriers? Kí ni àwọn ohun ìdíwọ́ that are preventing my prayers to reach you? tó ń dá àdúrà mi dúró láti dé ọ̀dọ̀ rẹ? Ọlọ́run tó ju ìjì àti afẹ́fẹ́ lọ. The God that is above all Ó yẹ well ìgbà wọn will. kú o. Father, take Kí ló ń di ìgbédìde mi lọ́wọ́? Kí ló What ń is di it that ìgbé is mi lọ́wọ́? hindering my Tí ò fi dé ọ̀dọ̀ rẹ. upliftment? That is Ẹ hindering fọwọ́ my agbára mú voice from kúrò ó yá coming gbàdúrà from ní you. òkú ọjọ́. Ọlọ́run mo ti dé títí òun mi ti há. Kí ló lórí nǹkan báyìí? Kí ló ní ìgbé mi lọ́wọ́ tí ò fi dọ́dọ̀ rẹ? Àwọn ọmọ Ísírẹ́lì ìgbé wọn dé ọ̀dọ̀ rẹ. Ó yá mú kúrò. Ìdíwọ́ wo ló wà tẹ́ ẹ̀ fi rí ìpọ́njú àti wàhálà mi bàbá? Jésù Kristi Olúwa wa. I think you are getting tired. Rárá o, agbára rẹ kò tó nǹkan kan. Wàá sọ fún Ọlọ́run. You are going to tell God. Pàápàá ìwọ tá a ti fi ìwé òfin dè. Especially you that have been bound by law. Wo àdúrà tí wàá gbà lélẹ̀ yìí. This is your own prayer point. Sórí tó mú àdúrà yìí jáde. Do you know what brought about this prayer point? Ìgbà tí Fáráò rí pé àwọn ọmọ Ísírẹ́lì ń pọ̀. When the Pharaoh realized that the children of Israel they are Ó getting, wá they are pé being àwọn multiplied. akọ́niṣiṣẹ́. He now called Ó up fún wọn his ní task òfin master. mìíràn.
He gave them another new law. Ẹ gba ìrọ̀rùn lọ́wọ́ wọn. Take away their comfort. It's because they are comfortable. That's why they are giving birth. Wọ́n pọ́n wọn lójú, wọn ò complain o. They were. Wọ́n gba ìtura lọ́wọ́ wọn. But they took away their comfort. Yes. Òfin nìyẹn. It is law. Òfin wo la ṣe tí òfin wọ̀ ẹ̀ tó dá ẹ dúró? What law has been made that is not favoring you, that is hindering you? What law is saying you are not Ọlọ́run o. Oh God. Ẹ fà mí lọ́wọ́ kọjá ní kòríta tí òfin ti ń dá mi dúró nínú Canada. Take me bypass where the law has been holding me bound. Yes. Níbi tí òfin ti ń dá mi dúró. Where the law has been holding me bound. Ọlọ́run ẹ fà mí lọ́wọ́ kọjá. Lord, take me by your hands. Ibi tí òfin ti ń dá àwọn ọmọ mi dúró. Where the law has been holding my children. Where the law has been holding my mother, my husband. Ọlọ́run ẹ fà mí tìdídé kọjá òfin. Father, Lord, take me by your hands. Ó yá gbàdúrà. Ẹ fà mí lọ́wọ́ kọjá ní kòríta tí òfin ti ń dá mi dúró. Bóyá àdúrà yẹn ò yẹ. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wo mi. Lákòókò tí ò wọ̀ ni Esther wọlé lọ tọ̀ ọba. Esther went into the king at inappropriate time. Ǹjẹ́ mo pé ká ní kì í ṣàánú Ọlọ́run? Ẹnikẹ́ni tó bá rú òfin yẹn kí ni? Ọmọ àpáni. Ikú ni. If not for God's mercy, who tó bá ṣe é ṣe fún Ọlọ́run láti mú Esther kọjá sáàfin ọba. To make Esther to go to the king. Nígbà tí òfin sọ pé rárá. When the Lord said no. Báwo ni tiẹ̀ ṣe fẹ́ So how much more yours? Mo kàn fi yẹn ṣí wa níyè ni. You're going to tell God. Nehemiah ó ṣàbọ̀ ọba ni. Nehemiah was serving the king. Ẹni tó yẹ kó tako request Nehemiah wà ń bẹ ìyàwó ọba. The person that was supposed to go against Nehemiah's request was there. Kí ló fẹ́? What do you want? Mo fẹ́ igi. I want. Mo fẹ́ cement. I want this. Mo fẹ́ visa tí màá fi kọjá ní bòde. I want the visa to go pass through the border. Ọya Minister of Works ẹ kó gi fún un. The Minister of Works. Custom ẹ mọ̀ dádúró. Ẹrú mà ní. They were saying don't hinder him. Esther tó rí ọba ẹrú mà ní. Esther that saw the king, she's a slave. Ọlọ́run ibo ni òfin ọwọ́ ènìyàn ti dá mi dúró ní. Where is it that the law has stopped me? Lord, use your mercy hand. Your favorable hand. Your success hand. Protect me, Lord. Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò níbi tí ọwọ́ òfin ti dá mi dúró. Níbi tí ọwọ́ òfin ti ní mi ò yẹ. Ẹ tú mi sílẹ̀. Ní kòríta tí òfin ìlú yìí ti fi ìyà jẹ mí. Tú mi sílẹ̀ fi àánú mú mi kọjá. Níbi tí òfin ìlú yìí ti fi ìyà jẹ mí, ẹ tú mi sílẹ̀. Ọwọ́ ìrànlọ́wọ́ fi mú mi kọjá tìbílẹ̀ tìbílẹ̀. Ibi tó fi ìlú yìí ti dá mi dúró. Ọlọ́run ẹ mú ìdádúró kúrò. Ibi tá a ti kò fi ìlú yìí tẹ̀ mí wọ́n lẹ̀ sójú kan. Ọlọ́run ẹ tú mi sílẹ̀. Fi ọwọ́ àánú rẹ mú mi kọjá. Fi ọwọ́ ojú rẹ lànà. Fi ọwọ́ ìrànlọ́wọ́ mú mi kọjá kò ṣàánú. Olúwa wa. Amen. Àdúrà wa kò mẹ́ta. We have just 3 more prayer points. 5 minutes more. Because I have just 5 more minutes. Ká lè ṣe nǹkan mi. So that we can go into another thing. Ẹ lọ sínú ìwé Númérì. Numbers. Ìwé Númérì orí 22. Numbers chapter 22. Ẹ wá bá mi ka ẹsẹ̀ 32. Verse 32. Ìjọ mo fẹ́ kó gbàdúrà tá a fẹ́ gbà ń bẹ̀ yìí dáadáa. Numbers 22 verse 32. Ta ló débẹ̀? Who is And the there? angel of the Lord said unto him, Áńgẹ́lì Olúwa sì wí fún un pé, wherefore hast thou smitten? kí ló dé tí wọ́n lu kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀? Behold, I went out with Sandy. Kíyèsí èmi jáde láti wá dé ọ lọ́nà. Prayer point kan nìyẹn. That's a prayer point. Áńgẹ́lì Olúwa sì wí fún un. Èyí ṣe tí ìwọ fi lu kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ ní Ẹ̀mẹ́ta. ìgbà mẹ́ta yìí. Kíyèsí, èmi jáde wá láti dè ọ́ lọ́nà nítorí ọ̀nà rẹ lòdì níwájú mi. Prayer point B nìyẹn. That's prayer point B. Ọlọ́run jáde láti wá dè lọ́nà kó má bàa mú èrò bọ̀ olúṣẹ. Torí ẹni tí Ọlọ́run ò fi gégùn ni òun fẹ́ lọ ṣe kí ni. Ló fẹ́ lọ fi géègùn. Àgbàgbà wà sọ fún wọn. Ẹni tí ọ̀nà wọn èrò wọn lòdì sí ìgbédìde àṣeyọrí àti Whosoever whose thoughts and their plan is against my success Ọlọ́run ẹ and jáde my pẹ̀lú peace. ìdá iná ẹ dè wọ́n. Father, go out with the fire, the sword of fire, and destroy them. Tó o bá gbàdúrà yẹn.
If you do not take that prayer point, Bóyá o ti ní ohun gbogbo tán. maybe you have everything. Ṣùgbọ́n má wàá gbàgbé. But don't forget, Job ní ohun gbogbo tán. Job has Ṣùgbọ́n everything. èrò Sátánì lòdì sí àlàáfíà. But the thought of the devil was against his peace. Ọlọ́run o. Ọlọ́run, Àní ẹni náà. whosoever Tí èrò wọn. that their plan, Ìpinnu wọn. their thoughts, Ọ̀nà wọn. their ways Tó lòdì sí ìgbédìde mi. is against my upliftment, Àṣeyọrí mi. my success, Ìfọ̀kànbalẹ̀ mi. my peace. Ọlọ́run ẹ jáde bí ológun pẹ̀lú ìjà Father, iná. go out as a mighty Ẹ dá wọn warrior dúró. and stop Ẹ dè them. wọ́n mọ́lẹ̀. Father, stop Ó them. yá gbàdúrà Bring ní them orúkọ down. Jésù. Orúkọ Jésù. Bàbá mi Ọlọ́run Ọlọ́run. ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹni tó rí ọmọ rẹ tó ń tí bínú. èrò rẹ̀, Ó mọ̀ pé èrò rẹ̀ ò ṣe tí tiẹ̀. ìpinnu rẹ̀, tí iṣẹ́ rẹ̀, Ẹni tó tí bínú torí pé business ẹ ń tí lọ. ìṣeré rẹ̀ bí. Ẹni tó bínú torí pé àwọn ọmọ ẹ̀ ń ṣe rere. Ẹni tó bínú ìwò kò dìgbà tó o bá ṣẹ̀ wọ́n kí èrò wọn tó lòdì sí ẹ. Ó yá Ọlọ́run ẹ kọlù wọ́n. Olúwa bá mi dá wọn dúró gbogbo èrò wọn ìgbọ́wọ́ ìtẹ́wọ́. Olúwa bá mi dá ẹ dúró pẹ̀lú ọwọ́ agbára iná. Pẹ̀lú ìdáná rẹ̀ Olúwa bá mi kọ́. Jésù. Arúgbó ọjọ́ kan. Olúwa wá. Amen. Deuteronomy, that's the last prayer. Deuteronomy Orí kejì. chapter 2 Ẹ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. verse 1. Lágbára Ọlọ́run à á kọ́ntínú. Àdúrà òpin ọdún lára fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n lẹ́yìn àárín ọ̀sẹ̀ yìí. Then we turned back and headed for the wilderness. Yé. Àwọn yípadà ọ̀nà tí wọ́n ń gbà lọ kì í ṣọ̀nà aginjù o. Kí ló dá ọ̀nà wọn padà? Ọlọ́run o. What turned their way back to wilderness? Afẹ́fẹ́ àtiléwọ́ ló darí ìrìn àjò mi kúrò ní ọ̀nà ìṣe sí aginjù. Which household enemy has changed my path into wilderness? Nígbà náà ni àwa padà. Àwa sì. Nígbà náà ni wọ́n padà. Nígbà Àsìkò náà tí ni wọ́n wọ́n nìyẹn. padà. Àwa sì mú ọ̀nà wa pọ́n. Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀ sí lọ sí aginjù ní ọ̀nà òkun pa. Wọ́n sórí wọn padà. They turned back. Hey. Àwọn ayé. And they turned round into wilderness by the Red Sea. Second verse. Olúwa sì sọ fún mi pé. Ọlọ́run mọ̀ láàánú o. Ẹ̀yin tí yí òkè yìí. ẹ ó ti béèrè mi. Ẹ ó ti yí òkè ìwò mi. Ó ti pẹ́ lójú kan. Ẹ wá dà sí ìhà àríwá. You have compassed that mountain long enough. Ọ̀nà tí wọ́n ń gbà dá o. The route is good. Iṣẹ́ yẹn ti ń flourish o. That job is flourishing. Èrò ẹni pé kíní yẹn á bọ́ sí o. It is your plan that everything will work. All of a sudden. Afẹ́fẹ́ ìkàfẹ́. The things change. Yeah. The wicked no things change things around. Èrò rẹ ló ní ṣùgbọ́n nígbà tí ọ̀tá dé nígbà tó sùn. When the enemy came, Wọ́n fọ́ ipò sínú they àdéhùn. Ọlọ́run wá ṣàánú wọn. and the Lord had mercy on them. Ọmọ mi ò ń sìn mí And the tòótọ́. Lord said, "Oh, my child, Mo you rí be serving me ìgbé not rẹ̀. enough. I've had Mo your rí cry, èso tó I've so seen nínú your ilé mi. struggling. Ṣùgbọ́n but mo tọ̀ ọ́ wá I have come to you láti ṣe àtúnṣe ìgbé ayé aginjù sí ìgbé ayé Kénáánì. to turn around your way from Ọlọ́run wilderness to the promised ó land. ti wá yí òkè yìí pẹ́ tó. You have compassed this Kò mountain nílé long aginjù enough. lọ́yà lọ Move sí away from it and Kénáánì. enter into your Ọlọ́run Canaan sọ bẹ́ẹ̀ land. yẹn nìyẹn. That is what God said there. Ṣó ti wà wá gbàdúrà. I hope you understand it. Bàbá So you can mi. pray. My Father, Káàkiri àgbáyé. all over the world, Ọlọ́run God, ẹ fà mí. take me, Ẹ darí mi. turn my path Síbi tí oúnjẹ mi wà. where my goodness Síbi is, tí where ire my mi wà. blessing is, where my Mo ti yí miracle òkè is. yìí pẹ́ I tó. have compassed this Ìgbé ayé mountain long aginjù wo enough. wàá kọ́ ni. You are going to replace Iyì ẹ that ti sí sí pé Ọlọ́run fẹ́ràn rẹ. Àbí ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Begin to pray. Orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ fà mí jáde nínú ìgbé ayé bákan náà lọ́dọọdún lójú kan náà. Wọ́n yí òkè yìí. Nígbà tó bá dẹnu ọ̀nà, wọn ò tún ní rọ́nà mọ́. Ibi tí wọ́n gbà wọlé ni wọ́n á tún rò bá àwọn fẹ́ gbà jáde. Wọ́n wá ń yí òkè po. Ìgbé ayé bákan náà ni. Ìgbé ayé ọ̀pẹ̀bẹ́ ni wọ́n dá délẹ̀. Ọlọ́run ó ti tó gẹ́. Èmi ò yí òkè po mọ́. Mo fẹ́ wọ Kénáánì lọ ni. Ìgbé ayé bákan náà lọ́dọọdún tọ́dún ò yàtọ̀ síra wọn.
arúgbó ọjọ́ pàtó bẹ̀rù fún ajé tí wọ́n ní ìsinmi lọ fún ajé tí wọ́n ní ìrọ̀rùn lọ fún ajé tí wọ́n. Jésù Kristi Olúwa wa. Bàbá mi gbẹ́rù mi o. Bá mi gbẹ́rù mi dórí, má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba iye. Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mọ́ ẹ̀ ṣeun torí pé ẹ dára sí wa lójoojúmọ́. Adúpẹ́ ìwàláàyè yín láàrin wa. Adúpẹ́ ntẹ́ fi fún wa làwa náà lò. Bá a sì ti ń lò nínú yín, ẹ̀yin Ọlọ́run sì ń gbọ́, ẹ̀ sì ń gbà, ẹ̀ sì ń dáhùn, ẹ gba ọpẹ́ wa. Adúpẹ́ ìgbé ayé gbogbo wa pátápátá, pàápàá lórí gbogbo àwa tá a wà níbí níwájú yín lónìí. Ọlọ́run adúpẹ́ pé ẹ ṣeun tẹ́ mú adé ọjọ́ òní, ẹ gba ọpẹ́ wa. Bàbá mi Ọlọ́run mi, ọ̀rọ̀ rẹ sọ pé n tá a bá tú láyé ní orúkọ rẹ ẹ ó bá wa tú lọ. Whatever we bound here on earth remain bound in heaven. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni lórúkọ Jésù Kristi, àṣẹ títú àti dídè ó yá kó sọ̀kalẹ̀. Àmín Jésù Kristi. Ẹ bá dẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, agbára tí ń dáhùn àdúrà láìsí ìdádúró ó yá kó sọ̀kalẹ̀. Àmín Jésù. Iná ẹ̀mí mímọ́ ó yá ti àdúrà wa lẹ́yìn. Àmín Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ ó yá ti àdúrà wa lẹ́yìn. Àmín Jésù. Èsì àdúrà wa lórúkọ Jésù, iná ẹ̀mí mímọ́ ó yá ró lágbára. Àmín Jésù Kristi. Gbogbo ipá àti agbára balógun pàṣà lórí èsì àdúrà wa lórúkọ Jésù ẹ tẹríba. Àmín Jésù. Nígbà tí ó bá fi dìwò yí oṣù tó ń bọ̀, Ọlọ́run ẹ̀mí. èmi àti ìwọ a ó ní ẹ̀rí. Àmín Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Olúwa Jésù. tọwọ́tọwọ́ the Lord's prayer.